wá rí mùsùlùmí jọ mọ̀ wá gbogbo wọn la wá fẹ́ rán ara wa létí ibo la ti ń bọ̀ wá ká padà sí ìpìlẹ̀ wa. Hayakumullah. gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè. Bẹ́ẹ̀ni sà. tọ́pìkì tó sì dáa ni. Hayakumullah. bẹ́ẹ̀ ti sọ fún mi ní àárọ̀ yìí alẹ́ àdákọ́hún. Bẹ́ẹ̀ni sà. lọ sọ fún mi pé tọ́pìkì tá a fẹ́ kẹ́ ẹ bá wa tírìtì rẹ ọ̀tọ̀ ní tẹ́mi fẹ́ tírìtì tẹ́lẹ̀ ọ̀rọ̀ súfì tàṣàwùfù mo fẹ́ sọ ìyẹn pàgbé o. Bẹ́ẹ̀ni bàbá ẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀. ń bọ̀ wá o. tàṣàwùfù àti kí ni àwọn súfì ṣe nílẹ̀ Yorùbá ọ̀rọ̀ yìí ń bọ̀ wá ní sọ. ipa òun náà kó. kí lẹ̀ san tí àwọn tòní fi san àwọn tàná tí wọ́n kópa. Odidi ọ̀rọ̀ kan nìyẹn o fẹ́ tírìtì yẹn lọ́tọ̀. a ti sọ pé a fẹ́ kó wà educative. bẹ́ẹ̀ni ẹ̀kọ́ ńláńlá láti káwọn èèyàn kọ́. àmọ́ngbà tẹ́ ẹ ti ní ntẹ́fíà sọ̀rọ̀ ẹ jẹ́ à lọ bẹ̀ lónìí. Hayakumullah. kọ́lọ́hún ó sì fún wa ní bàyánu náà ṣe. àkọ́kọ́ ń bẹ̀ ni wípé kakọ́ pilẹ̀ láti pilẹ̀. Ọlọ́run dá ìlú nínú ìlú àárí ilé nílùú fi jẹ́lu tí ìlú bá ń jẹ́ ìlú àwárí ilé àyẹ̀sẹ̀ wá rí èèyàn tí ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ tá ń pè ń balẹ̀. ọ̀ ń gbọ́ mi yé. gbọ́ yé bàbá. awwalul qura tí ń jẹ́ ummul qura àkọ́kọ́ ìlú tó kọ́kọ́ dáyé tí kọ́ ń bẹ nígbà tó lóun dára rẹ̀ tó lóun fẹ́ dá ayé ó ti yé báwọn. kò tí ì dá èèyàn tó ti dá ìlú téèyàn ó sọ̀kalẹ̀. Jalla jalaluhu. àkọ́kọ́ ìlú tí Ọlọ́run kọ́kọ́ dá Mákà ni iná làkọ́kọ́ ẹ̀ òun ni wọ́n fi ń pè ní Ummul Qura òun ni ìyá gbogbo ìlú tí ń bẹ láyé àti Pakistan ni àti India ni àti Turkey ni àti gbáàwó ni àti Syria ni gbogbo ìlú tó bá wù ó lè jẹ́ Mákà ni òun lórísun gbogbo tí ń jẹ́ ọmọnìyàn. ẹ gbọ́ àgbọ́yé bàbá. orísun kí ni mo pè é gbogbo tí ń jẹ́ ọmọnìyàn Mákà ni. àkọ́kọ́ ilé nígbà tí wọ́n dá lò tán ó kù ilé ó kù èèyàn. àkọ́kọ́ ènìyàn ni anabi Adam babaláwa Adam òun la kọ́kọ́ ènìyàn tolúwa dá tọ́sọ̀ kalẹ̀ sí àkọ́kọ́ ìlú. Alayhi salatu wa salam. ó di mélòó. ó di méjì. ẹlẹ́ẹ̀kẹta àkọ́kọ́ ilé. nígbà tá a ti rí ìlú àwa rí èèyàn tó sọ̀kalẹ̀ sílùú ọ̀hún ibo lèèyàn wọn máa sùn. àkọ́kọ́ ilé tí ẹni náà kọ́kọ́ sùn ilé ọ̀hún náà ní ti ń ṣe ìbáàdà fọlọ́hún ilé ọ̀hún náà ní ṣe ń gbé ilé ọ̀hún náà ló ń bí àwọn ọmọ ẹ̀ sí. Naam. òun náà ní Kaaba ni. inna awwala baytin wudi'a lin-nas lalladhi bi Bakkatan mubaraka. anabi Adama lọ́kọ́. Alayhi salatu wa salam. àwọn màláíkà ni wọ́n sọ̀kalẹ̀ ni wọ́n ń ṣe àwọn màláíkà ni ń bá a la wọ́n ń la plan ni bí ó ti máa kọ́ àwọn ni wọ́n fi hàn. Naam. tílé ni fi dúró. nígbà wàá já sí pé ibẹ̀ lórísun gbogbo èèyàn láyé ilé ni náà ni gbogbo wa tọ́ba yẹ pé bá ní kónkálùkù ó máa padà sílé bá bẹ́ẹ̀ kónkálùkù ó máa padà sílé ẹ̀ gbogbo ẹ̀dá tí ń bẹ láyé ló gbọ́dọ̀ máa padà síbẹ̀ ni. ọgbọ́ ọmọ tọ́ba ti wá ìlú ọ̀hún àbí èèyàn ọ̀hún tọ́ba ti wá sọ lẹ́nu tó lóun ọ̀ma lé bàbá àwọn máa ń bí òun ti pilẹ̀ mọ́ ọmọ àlè ló ń tọ̀hún. Hayakumullah. àmà ibi àti wá ni àmà bí àwọn èèyàn ti wá ṣebí èèyàn ni ọ́ bọ́ bá ti gé èèyàn Mákà ni ibi tá a ti ń lọ lè jọ́sìn ní ilẹ̀ bàbá gbogbo kó wá ibẹ̀ náà ni. láti wá Allahu Akbar. àwọn kan yarí wọn làwọn ò ní débẹ̀ mọ́ gbogbo ẹni ó lọ Mákà láyé ó padà sílé bàbá rẹ̀. ntọ́lọ́nfin ni a máa wá jọ́sìn ń bẹ̀ ká máa wá lọ́dọọdún ká máa wá jọ́sìn ń bẹ̀ lọ́dọọdún torí kíní kakọ́ torí kọ́ńkálùkù ó lè mara wọn pé ibi àti pilẹ̀ rẹ̀. Allah. oníkálùkù ó padà sílé bàbá rẹ̀ gbogbo ẹni ó bá yarí pé wọn ò lọ Mákà bọ́ bá sì lówó tí ó fi lọ tó yarí pé wọn ò lọ Mákà ilé bàbá rẹ̀ lọ́kọ̀ọ́ lẹ̀ Allahu Akbar. lérí ẹ̀yìn wọn rọ́pọ̀ mẹ́ Hayakumullah. orí kí n lè bá tètè lọ bí tí à ń lọ Hayakumullah. máa bá ń wo kíní aago ni. ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. ṣé àti rí yín àti rí ìlú àti rí ilé àti rí èèyàn àti rí èèyàn. ibẹ̀ láìsẹ̀ máa rí ìran ó tiẹ̀ Naam. a máa rí àwọn kọ̀bílà kínní kọ̀bílà Haúsá kọ̀bílà Yíbò kọ̀bílà Tápà kọ̀bílà Yorùbá kọ̀bílà Berberi kọ̀bílà Gobiri kọ̀bílà kínní a máa wá rí bẹ́ẹ̀ káàkiri anabi Adama tó jẹ́ àkọ́kọ́ ènìyàn
gbogbo èdè tá ń sọ láyé mọ̀sánjò ní wípé ìran èdè tá ní 7,100 iná ní lugha tí ń tó jẹnẹrétì ayé pátá 7,100 mọ́lá kọ́sìm hayakumullah jẹ́nzárì fi gíní kan yí ọ na'am jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún ọ káyí ṣàlàyé ẹ̀ fẹ́ni tí ó ma èmi sì máa béèrè bẹ́yàn bá ní tí è takò mí lérí ẹ̀ pẹ̀lú mímà yàtọ̀ fún ọ̀rọ̀ ẹnu kọ́ takò mí àyè wà fún ọ̀rọ̀ mímà ni 7,100 iná ni wọ́n kakuléètì gbogbo lóga ayé sí gbogbo èdè 7,100 yìí lànà bí Adama sọ. aleyhi salatu wa salam. bẹ́ẹ̀ ni wọ́n gbogbo ẹ̀ pátá 100 gbogbo ẹ̀ lọ́sọ gbogbo èdè tá Ádámù ọba sọ ńjọ́ náà kò ní wáyé nínú èdè gbogbo ẹ̀ ló sọ. kò sí èdè 7,100 tó so gbogbo àgbáńlá ayé pọ̀ gbogbo ẹ̀ l'Ádámù sọ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí gbogbo ẹ̀ ló sọ lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo èdè yẹn lọ́lọ́run sọ fún wípé allama Ádámà al-asma ọwọ́ ni kullaha kìí ṣe ìgbà kọ bí wọ́n ti máa tu ńgbà tá à ń bẹ́ kéèké náà táyẹ̀sẹ̀ ń ké wúbọ̀ wá tá ń tu fún wa tá àti ìrì náà rí wọ́n kàn fi yín òun ṣàpèjúwe tó súnmọ́ fún wa ní kéjẹ́ pọ́n ṣe mistake láwọn bàbá tí wọ́n tu rẹ̀ wọ́n fi ṣàpèjúwe tí ó yé wa torí náà bá sọ báyìí ńgbà náà kò ní yé wa àní ọ̀dà sáǹdì ẹ̀ náà fi ní ó kú gbà kọkalẹ̀ orógùn aṣọ ìsásùn wọ́n bí pé kílẹ̀ yìí kò sí ìsásùn ńjọ́ náà kò sí gbàkọ kò sórógùn kódà kèé sí ẹran kí là ń pè é kèé sí àwọn dábàá ti wà kò yẹ sí ata pọ́ọ̀tù nǹkan tá a fi ṣe kò sí al-asma kullaha òun ni àwọn al-lughat Allah ó ti yé báwọn al-lughat kullaha gbogbo èdè tí a máa sọ láyé lápèjúwe tébù yìí wọ Adam ọlọ́run ọgbó kalẹ̀ gbogbo àwọn orúkọ tí ìlú kọ̀ọ̀kan máa pè é ó ti yé iná ló ní káwọn màláíkà ọmọ adákọ rẹ̀ ọ̀yá máa sọ èdè gbogbo èdè tẹ́mi ọlọ́run ó dá sí ilé ayé ẹ máa fi pé kíní yìí káwọ́ gbogbo ńlá ilma lana illa ma allamtana ẹnu èdè tó bá fún wa mọ̀ ní kálámà ọ̀dà ìwọ Adam àǹbí ihun bí àdìmá ihim so òun lọ́fà tó fi jásí pé òun ní jẹ́ abul bashar nígbà tá a bá bẹ́ẹ̀ a bá takò yín òun pé àtàyè sí ní anabi Adama gbogbo èdè iná lọ́sọ̀ ńjọ́ náà bọ́bá lọ́ọ́ takò ìran tí gbogbo èdè tí ìran kọ̀ọ̀kan ń sọ láyé ọmọ ta ni wọ́n ọmọ ta ni ara ta ni wọ́n ti mú èdè anabi Adama ni àmọ́ lóga tí Adama lò gangan tó jẹ́ lóga rẹ̀ tí wọ́n ń pè ní ìdẹ̀líkọ̀ èyí tó lò gangan tó fi sẹ̀mí lóga zuriya ni lóga tó ń suryaniya òun là anabi Adama lò òun ló ń bọ̀ wá kó tó di pé Lárúbáwá dé kí Àrọ̀bíyà ó tó dé. naam ṣé ọ̀ ń gbọ́ bí n ti ń ṣàlàyé anabi Adama náà ló wà ní bàbá wa bẹ́ẹ̀ ìwọ̀n ń bọ̀ wá bẹ́ẹ̀ ó fi wá dé orí àwọn arọ́bù àwọn àlẹ́ arab àwọn alárúbáwá ó ti yé naam ìran alárúbáwá yìí àwọn tá à ń pè ní lárúbáwá ó pín sí mẹ́ta ní arọ́bù. Lárúbáwá pín sọ́nà mẹ́ta. ó pín sọ́nà mẹ́ta. èwo àti èwo àti. alẹ́ arọ́bù lìbá ìdá ń bẹ. naam. alẹ́ arọ́bù lìbá ìdá ń bẹ. naam. alakọ̀kọ́ nu. alẹ́ arọ́bù lè àríbà ń bẹ. alẹ́ arọ́bù lè àríbà. ẹlẹ́ẹ̀kejì nù rẹ̀. alẹ́ arọ́bù lè musta àríbà. alẹ́ arọ́bù lè musta àríbà. mẹ́ta ti pín sí náà nù. ó ti yé nígbà tá nàbí Adama gbàtà nàbí Adama gbogbo àwọn oríṣiríṣi àwọn èdè ti wá ó ti yé Iburu ti wá Sóríà ti wá èdè India èdè gbogbo ẹ ti wá kí èdè Lárúbáwá wá dé ọgbọ́ èdè Lárúbáwá wá dé látara èdè Zúríà ni èdè Lárúbáwá ti jáde wá ni Arabu ti jáde ó ti yé àwọn kan ní awwalu man takallama al-lughata al-arabiyya wa Ismail àwọn kan ní rárá Ya'arubu òun lẹni ọkọ sọ èdè Lárúbáwá Ya'arubu ni wọ́n pè é bun Qahtan Ya'arubu bun Qahtan yìí
ọ̀dọ̀ àwọn ni wọ́n ní al-arabul arba àwọn ni wọ́n ń pè bẹ́ẹ̀ sórí al-arabul bahida àwọn ni àwọn adalula àwọn samuda àwọn ni wọ́n ń pè ní al-arabul albaida àwọn Lárúbáwá tí wọ́n ti alhalika àwọn Lárúbáwá tó ti wọ́n ti wó tí wọ́n exist mọ́ tí wọ́n ti expire tí wọ́n ti parẹ́ tí wọ́n gbúrò wọn mọ́ àwọn no àwọn mamalik ó ti bá àwọn mamalik àwọn ni wọ́n ń gbé ní Adramut àwọn ti sẹ̀mí àwọn yìí wọ́n ti lọ al-arabul ariba dé al-arabul ariba Yarubu bun Qahtan àwọn Qahtan yun ó ti yé àwọn ni al-arabul ariba àwọn ń sẹ́bọ̀ láti ọ̀dọ̀ anabi Hudu ó ti yé àtọ̀dọ̀ anabi Hudu ni wọ́n ti ń bọ̀ wá Lárúbáwá làwọn náà Yarubu bun Qahtan yẹn ni wọ́n kọ́ sọ Lárúbáwá ó ti yé ó ṣe istikọ́ọ̀kù rẹ̀ nínú lugha zuriyaniya ó ṣe istikọ́ọ̀kù rẹ̀ lọ́kọ́ sọ Lárúbáwá fusaha ó ti yé naam ìran tí Yarubu ni bun Qahtan àwọn ni wọ́n ń pè ní Qahtan yun àwọn náà sì wọ́n ń pè ní al-arabul ariba àwọn al-arabul musta'riba ìran tí wọ́n àwọn ni wọ́n ń pè ní Adnan yun lànà Muhammad jáde lọ́dọ̀ tí wọ́n sallallahu alaihi wasallam ìran Adnan arabu musta'riba ni anabi ni ìran tiẹ̀ àwọn ń bọ̀ wá látọ̀dọ̀ Ismail alayhi salatu wa salam ṣé ọgbọ́n bíi ti ń sàlàyé wọn sọ ọjà pé Lárúbáwá àwọn mẹ́ta ni al-bahida al-ariba wal musta'riba náà sẹ́wárí àwọn Lárúbáwá tí àwọn Fúlàní àwọn ń jáde láti al-arabul musta'riba Yorùbá jáde láti al-arabul ariba bí tí ń lọ́nu kẹ́ ń lọ́nu bàbá ọ̀ ń gbọ́ Fúlàní àti Yorùbá ibìkan náà wọ́n ti jáde ibìkan náà wọ́n ti ń bọ̀ wá arabu kan náà ni Fúlàní jáde látọ̀dọ̀ àwọn al-arabul musta'riba Yorùbá jáde lọ́dọ̀ al-arabul ariba lọ́dọ̀ Yarubu bun Qahtan Yarubu ní Yorùbá Yarubu Yorùbá ọgbọ́n muharrafa ni kalimatun muharrafa min Yarubu ila Yorùbá nínú àwọn taharifatul kalimat so ọ̀dọ̀ Yarubu yẹn làwọn Yorùbá ti wá àwọn ni al-arabul ariba ọ̀dọ̀ Wudu ni àwọn ihun tí ń bọ̀ wọ́n ti ń sẹ́ bọ̀ wá àwọn musta'riba àwọn ni tìdí àná Muhammad ọ̀ndà tí wọ́n ní àwọn Fulani tí ń bọ̀ wá àwọn bolfolu tí ọ̀dọ̀ understand náà níta wá fẹ́ lò ń bẹ̀ ni pé ṣẹ́wárí àwọn Fulani yìí tá a wí yìí kákọ́sọ ti Fulani náà àwọn Fulani àwọn kí là ń pè é ọ̀nà méjì làwọn ti ṣẹ̀ wọ́n ṣẹ̀ láti Lárúbáwá wọ́n sì ṣẹ̀ ní Rome báwo náà ti pé méjì ìdí bàbá ìtọ́ orísun Fulani nídìí ti bàbá òun ni Arab nídìí tìyá òun ni Rome méjèèjì lọ papọ̀ fún àwọn Fulani ó tiẹ̀ ọ̀nà mẹ́ta ni Fulani náà wá pín sí fóòtà tóòrò fóòtà jallo àti fóòtà malle ó ti yé báwọn ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí Fulani mẹ́ta náà fóòtà tóòrò fóòtà jallo àti fóòtà malle ó ti yé báwọn Fulani mẹ́ta wọn náà ni àwọn Fulani yìí wá pín sí méjì àwọn hadoriyuna ń bẹ badawiyuna ń bẹ bí àwọn Lárúbáwá náà sí ní hadoriyuna àti badawiyuna Lárúbáwá village àti Lárúbáwá town ó ti yé báwọn Fulani town àti Fulani village òun bẹ Fulani hadoriyun iṣẹ́ tiwọn òun ni mímọ̀ ọ̀rọ̀ mímọ̀ ẹ̀sìn kéwú kún ní mímọ̀ kún sì máa ṣe dáwà ń ṣe wáàsí káàkiri à ń pèyàn sí Islam òun làwọn mójútó wọ́n sì máa ní sí ọwọ́ díẹ̀díẹ̀ tí wọ́n fi kún tí wọ́n máa fi rí nǹkan jẹ tíbi òfin nípa wọn àwọn hadoriyun nù amal badawiyun àwọn ti wọn kílẹ̀ bá kọ́ọ̀lù àbí kílẹ̀ wọ́n pè wọ́n. àwọn tó máa da màlúù. Fulani tí da màlúù là ń pè ní badawiyun gàá làwọn wà. àwọn hadoriyun àwọn òsín ní gàá inú ìlú làwọn wà. hadoriyun na Fulani ní ṣé wà á límì.
ṣé wàá límì ọ̀dà màálù wá. àgbọ́yé bàbá àgbọ́yé. bọ̀ tàwọn tí ń da màálù àtàwọn tí ń bẹ nínú kínní bìkan náà ni wọ́n o. kan náà ni wọ́n. gẹ́gẹ́ báwa náà ti ní oko á nílé á sì ní oko tẹ̀mọ̀ àpá àwọn ará oko àtàwọn ará ilé ìran kan náà bákan náà ni wá o àmọ́ àwọn kan gbélé àwọn kan gbóko àwọn tí ń gbé oko làwọn ń ṣiṣẹ́ pẹ̀lú ká da màálù àwọn náà máa ní mímọ́ àmọ́ àwọn ò ní fi ṣiṣẹ́ àdá màálù tiwọn ó ti yé báwọn àwọn tí àdọ́rù yìí náà làwọn ọmọ inú ẹ̀ ní ti ṣe wàhálì mi rahimahullah gbogbo òní tí wàhálì mi rìn káàkiri fún dáwà tó fi délẹ̀ Yorùbá yìí màálù kọ́ ni ṣé wàhálì mi ń dà kò sí nínú tán ṣé wàhálì mi wípé àwọn màálù tẹ̀lé wọn wọ́n ń da màálù wa lọ ni màálù kọ́ ni wọ́n ń dà wá ìmọ̀ ni wọ́n ń ṣiṣẹ́ rẹ̀ kí òun ló bí eléyìí páàtì kanu ibi tí Fúlàní ti ń bọ̀ nù ibi tí ti ń bọ̀ wá nù Yorùbá bò làwọn ti ń bọ̀ Yarubu bun Qahtan ní làwọn ti ń bọ̀ wá àti bẹ̀yẹn Arabu ni wọ́n fi bọ́ sí Áfíríkà níyà yìí náà ṣẹwárí àwọn Yorùbá ìran Lárúbáwá ni Yarubu yìí náà a ti sọ ayé bẹ̀ kọ́ ni kọ́dà àzọkùnrin làkọ́kọ́ ẹni ọkọ̀ sọ Lárúbáwá àwọn kan ní Ismaila tó jẹ́ ti Mùsàríbà ni ibi tó ti mọ̀ náà nù wọ́n tún wá ń ṣe dìbẹ́tì pé Ismaila lọ́kọ́ sọ Lárúbáwá Yarubu lọ́kọ́ sọ Lárúbáwá wọ́n ní Yorùbá lọ́kọ́ sọ èdè Lárúbáwá ni àbí Fúlàní lọ́kọ́ sọ èdè Lárúbáwá ó ti yé bí Yorùbá bá wá ń bá Fúlàní jà ntọ́fàjà Yorùbá àti Fúlàní yẹn wà sọ fún ọ. àbẹ mọ ní tó fàjà gan tẹ fi wá lé tó báyìí. yẹn wà sàlàyé fún ọ. nam àwọn Yorùbá tó fi mọ̀ pé àwọn Lárúbáwá làwọn náà ìran Lárúbáwá ni wọ́n tọrẹ lomiin lè máa jiyàn wípé Yorùbá bọ́ látòkè bá a ti bá nù tán gbà tá à ń bẹ́ ń kékeré a ti kàn léwé wípé ẹni ọ̀sẹ̀ Yorùbá lẹ̀ àtòkè ló ti bọ́ yín kàn ń bọ̀ látòkè ni torí wípé wọ́n ti gbọ́ wípé Ọlọ́run ní ibi túmí ní àjẹmí á pé ànábì Ádámà inú tàn wọn ládàmà sọ̀kalẹ̀ látòkè àwọn wa lè hun sí ọ̀dọ̀ olórísun Yorùbá ipò òun lọ bọ́ láti òkè wàlẹ́ àlùkù wa ànábì Ádámà ọ̀bọ́ látòkè. aleyhi salatu wa salam. alihobutu tọ́lọ̀ ní ká Ádámà ọmọ ìjọ tọ́lọ̀ ti dá Ádámà erílẹ̀ náà lọ dá sí. kí ló pé. eri ilẹ̀ ló dá sí. eri ilẹ̀ ló dá Ádámà sí alijanna tọ́lọ̀ ní ká Ádámà ọmọ wà kìí ṣe alijanna talkiyama tí gbogbo wa ń lọ. kìí ṣe alijanna tá a wọ̀. alijanna tá a wọ̀ kó la Ádámà wà tán ni anabi Ádámà ń bẹ lálìjanna Ọlọ́run wa lé kú mbẹ́ ńgbà Sátánì wa lé kìí ṣe alijanna talkiyama. alijanna yín bolo ń wá. alijanna wọn ayé orí ilẹ̀ yìí ló wà orí ilẹ̀ ẹlẹ̀ ìnìjà ìlú ń filẹ̀ arúgbó khalifa Ọlọ́run kì í ṣe mistake ọ̀rọ̀ Ọlọ́run níjà ìlú filẹ̀ arúgbó khalifa ẹni tó lóun fẹ́ dá sẹ́rí ilẹ̀ ẹlẹ̀ òun dá khalifa sẹ́rí ilẹ̀ ẹlẹ̀ yóò tún wá ní kọ́ máa òun tún dá sí sínú alijanna ó ti yé ibi tí mi máa ti dàrú máa wọ̀nyàn lọ́wọ́ nu alijanna yẹn orílẹ̀ lọ́wọ́ anabi Ádámà sọ̀kalẹ̀ látòkè wípé Ádámà kan ń bọ̀ wá ní wí àtàwáwù wọn kan bára wọn ní erílẹ̀ ẹlẹ̀ ní wí wọn níbo làwọn wá dé yìí báyìí gbogbo ẹ wá sókun rárá àwọn òstúrà àbí kílẹ̀ máa ń pè àwọn yìí àwọn hurafat sabilat iná làwọn yìí ayé yìí náà làlìjẹ́nà wa àkọ́kọ́ tó fi mọ̀ ní pé alihubutu tọ́lọ ní ehibitu minha ẹ sọ̀kalẹ̀ ìsọ̀kalẹ̀ wọn ẹ sọ̀kalẹ̀ nínú ọlá tí mo gbé yín sí ẹ bọ́ sínú wàhálà ẹ sọ̀kalẹ̀ nínú jíjẹ múmu tẹ́ ẹ̀ ní ṣe wàhálà tẹ́ ẹ máa jẹ tí n pèsè tẹ́ ẹ máa jẹ fún yín ẹ̀yin náà máa lè ṣe wàhálà kẹ́ tó jẹ hubutu náà ni bí kò sọ fún yàn ní sè pé ya sọ̀kalẹ̀ lérí àgọ́ ọlá rẹ ṣé òkè ló ti máa bọ̀ wá. kíkọ́. alihubutu ni ẹyọ kan tó fi máa pé hubutu àtòkè kọ́ ni pé ehibitu misra fa inna lakum ma sa'altum ẹlẹ́ wáyà ń ehibitu misra ẹ máa lọ misra ẹ bá ń tí ẹ ń fẹ́ bẹ́ẹ̀ sẹ́ni tani kọ́ máa lọ misra wọn ṣé òkè ni ó ti wá jábọ́ ni ṣé ní tá à ń bá wí ní sinú àlá ni wọ́n máa lọ. misra. ṣé o ti gẹ̀ẹ́tì ẹ̀rí nù yún èyí ń pọ̀ tó fàjà Fúlàní àti Yorùbá. ntọ́ wa fa ìjà Fúlàní àti Yorùbá ni pé sẹ́rí Yorùbá tá a wí tí wọ́n ń pè ń gbà náà yìí pé nìkan bọ́lá tókè ó ṣe kinní kan ọkàn dé ọ wá ní kílẹ̀ ọmọ fẹ̀ ilẹ̀ kan ń fẹ̀ lọ ní ilẹ̀ wa ń fẹ̀ lọ kinní kan ní ọdún wo náà la dé yà yín làwa Yorùbá dé yà yín èmi tí ń sọ̀rọ̀ Yorùbá lèmi
ọgbọ́ àgbọ́yé bàbá. yóò mi tí ń sọ̀rọ̀ yìí Yorùbá ni mi àkíkí. àkíkí Ọ̀yọ́ ni mi ọgbọ́ kọ́ sí àgbọ́yé bàbá yín jẹ́. àmọ́ kí la bá lọ à ń bọ̀ wá bí a bá lọ. ó di wípé Fúlàní àti Yorùbá. kí ló dé tí wàhálà wa pọ̀ báyìí. kí ló bí wàhálà gan. tó ìjà sí wípé Ibikan náà ni ìran yẹn ti ń bọ̀ wá. torí wípé ẹni tí ó béèrè pé èéṣe tí Jaqmal fi ní Ibikan náà ni Yorùbá àti Fúlàní ti ń bọ̀ wá pé Lárúbáwá ni Yorùbá tó ní àwọn ẹ̀sùn ọmọ Lárúbáwá ni gbogbo ẹ̀yin Yorùbá gbogbo àwọn tá a jẹ́ Yorùbá tẹ́mi náà ń bẹ lára yín. ilẹ̀ tí mo wà yé ìṣẹ̀lẹ̀ Yorùbá àmì mi tí mo wà mẹ́ Yorùbá ni mí. ọgbọ́ àgbọ́yé bàbá. gbogbo Yorùbá tí ń bẹ ńlọrin ilẹ̀ Yorùbá kọ́ ló wà. o sì sí nílẹ̀ Haúsá. ilẹ̀ Haúsá kọ́ yìí. èyí ìṣẹ̀lẹ̀ Yorùbá. àwa mídù ni àwa alámúbodè kan Yorùbá àti múbodè kan Haúsá. àní gbogbo la wa ummatan wasata litakunu su'adaha ala nas wa yakuna ar-rasulu alaykum shahida. bọ́lá ti ṣe Yorùbá nù ni àbọ̀lá ti ṣe lọ́rin nù ni àwa ni ummatan wasata àwa láàrin litakunu su'adaha ala nas níta Haúsá bá ṣe tí ọ̀dà á sọ fún wa oníṣẹ́ Ádámù mọ́ sọ fún àwọn ará Haúsá pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀yàn àyàwó Haúsá ntí Yorùbá bá ṣe tí ọ̀dà wọ́n sọ fún wa bẹ́ẹ̀ máa wáyé Yorùbá ẹ̀yin náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwa la wà níbi ká máa dájọ́ fún ilẹ̀ Haúsá ká sì máa dájọ́ fún ilẹ̀ Yorùbá báwa ti wà nílẹ̀ yìí nù ni. tó la gbọ́dọ̀ máa là gbogbo nǹkan náà ká máa búra wa lá máa búyàn gbogbo èèyàn kẹ́ bù torí kiri yìí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ wípé èsè tí wàhálà lọ nípọ̀ báyìí wàhálà àwọn ọ̀pọ̀ ẹ̀yin lẹ́ẹ̀ máa pilẹ̀ ibi tẹ́ ẹ ti ń bọ̀ wá la ní aṣọ fún yín ẹ má jẹ́ yín wọn díjà ká sọ bí a ti ń bọ̀ wá fúnra wa. ó dà bẹ́ẹ̀. so bí Yorùbá ti rí tó o bá fẹ́ ta kó wípé Yorùbá ò sì kọ̀ wá láti ilẹ̀ Lárúbáwá mọ́lá kọ́ọ̀sìm. naam. àwọn èdè Lárúbáwá ti ń bẹ lọ́dọ̀ Yorùbá ní gbogbo ilẹ̀ Yorùbá èdè Lárúbáwá ti ń bẹ ń bẹ ó lé ní 150 languages àbí. bẹ́ẹ̀ ni bàbá. yóò ní ẹ̀sìn lẹ́yìn kọ́. languages plural nù. 150 languages tí ń jẹ́ lugha. ọgbọ́ tó jẹ́ tèdè wo. 150 lugha tó jẹ́ èdè Lárúbáwá tí ó ń bẹ lọ́dọ̀ ọmọ Yorùbá tí gbogbo ọmọ Yorùbá ń lò lónìí. ibo lẹ ti rí èdè Lárúbáwá nínú Yorùbá èsè tẹ gbàmọ́ra tẹ ń lò nígbà tó lẹ́yìn sí Lárúbáwá. ẹ láà wá láti ilẹ̀ Lárúbáwá oníbẹ̀ká ti wá ẹni òkè ni ẹ ti sọ̀kalẹ̀ wá. níbẹ̀ lójúmọ́ ayé ti má nígbà ojúmọ́ ayé má láti rẹ̀ èdè tí ń bẹ lọ́wọ́ wa tí ń bẹ lọ́wọ́ Yorùbá. níbo làwọn èdè náà ti wá àwọn lóga náà. challenge mi nu. mo làwọn èdè òun ti wá. mo làwọn èdè náà ti wá. wájú wọn ṣàlàyé ẹ̀ fún ọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan òun máa kọ fún wọn ni mo ní ọkọ òun ẹ má bá mú wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan. alwakitu wákàtí Lárúbáwá ni ẹ èyí ṣe tọ́ ọmọ Yorùbá ń sọ níbẹ̀ nínú àṣà wa dìṣẹ́ òun ìpìlẹ̀ sí ní gẹ̀ẹ́pọ̀ ẹ̀sẹ̀ dé níjọ́ tí Yorùbá ti ń bẹ láti ìlú tí Yorùbá ti yá wá lọ́hùn láti ilẹ̀ Lárúbáwá tó ti yá wá lọ́hùn èdè tí ń bá a bọ̀ wá náà lèdè tí ń sọ̀rọ̀ tá à ń sọ lónìí. ó ti yé èdè tá à ń sọ lónìí òun náà ni àṣẹkù bọ̀ àwọn èdè Lárúbáwá ọ̀hún tó yẹ pé tàhàrífù la fi ṣe àtàwọn tẹ̀bdílù kàtse tẹ̀bdílù alifu tàríf tí fi jẹ́ márífà ó ti yé àwọn tẹ̀bdílù láàmù tàríf tí fi jẹ́ márífà á ṣe tẹ̀bdílù rẹ̀ sí wáwù òun ni Yorùbá ń ṣe tẹ̀bdílù alifu tàríf ilal wá láàmù tàríf ilal wá ó ti yé alwakitu wákàtí Lárúbáwá lòun. wákàtí Yorùbá alaibu ẹ̀rí nǹkan èébú àbí ká pè ní àléébù wọ́n máa pè ní àléébù pé mọ́ra léébù lára rẹ̀ Lárúbáwá lọ sọ ó ti yé báwọn èébù ọ ní èébù kan èébù ni Lárúbáwá ni òun ni àléébù. alifitinatu fitina èdè Lárúbáwá ni. arísìkí èdè Lárúbáwá ni gbogbo ilẹ̀ Yorùbá ní sọ. humuku òmùgọ̀ humuku òmùgọ̀. azuhuru ọ̀dọ́ azuhuru sọ àpé àti ní alifu ni wọ́n sọ di wáwù ọ̀dọ́ azuhuru ọ̀dọ́ Lárúbáwá ni
alibarakatu alubarika alikhairu oore khairu oore alkhairu alkhairu oore anniyatu àníyàn èdè Lárúbáwá ni. atharo adara adare Dare. dare lolo dare Lárúbáwá pé Dare. adare dare sare sare àwọn baba wa tá a máa wí hun Lárúbáwá ni. asiru aziru asiri aziru asiri asiri tí mo pa máa ṣe ọlọ́wọ́ má tún fẹ́ nìkan o Lárúbáwá lọ sọ. aliwaliyu alwaliyu wòlíì Lárúbáwá ni àrí nǹkan kan mi fún wòlíì náà la máa pè é. alkolamu kálámù sọdáktà sadankata rẹ òun ni sọdáktà sadankata tá a máa sọ nílẹ̀ Yorùbá ni Lárúbáwá là ń sọ. àdúà àdúà fa tó fi jásí wípé bí èdè Ọlọ́run bó ti sá sọ́dọ̀ Yorùbá ó sá sọ́dọ̀ èbó náà bẹ́ẹ̀. táàrí òun náà nú Lárúbáwá káàkiri ayé ni kò sí ìlú tí Lárúbáwá ò sí nínú èdè wọn láyé. alibada ìbádà atoba àtóbà tútúbá ó túbá àtóbà ọ̀nà alikadaru kádàrá alikọburu kábàrí ó ti alaudiya al-odiya alodiya odò al-odiya odò Lárúbáwá ni. alma alma ẹ̀rùn kárí kí mo ní alma omi ẹ̀rùn kan alma wọ́n ti wá sọ láàmù di wá wá di omi. almusiba almusiba musiba alabu alabu òun ni ọba tẹ́ ń jẹba tá ń jẹun ọba tá ń pè àjọba ọjọ́ kìíní ọba alágbájá ọba àgbẹ̀ ọba ọ̀hún ọba yín ọba òkè ọba àṣàlẹ̀ ọba abu ni wọ́n ń pè lọ́ba nígbà náà alabu ni wọ́n á pè ẹni wọ́n bá jó lórí. ọmọ kẹ bàbá wa náà fi ń pè bàbá wa alabu lọ́wọ́ di alabu ọba. alkhalifa àlééfà làwọn á pè nílẹ̀ Yorùbá. ó sì jòkó lérí àlééfà bàbá rẹ̀ Lárúbáwá lọ sọ. albazolu alubọ́sà ẹ̀wọ̀n kan albazol albọ́sà albazol albọ́sà. aliwajeo alwajeo ojú iwájú wọn kan alwajeo iwájú nù. alhaijatu alhaija ìjà ó ti yẹ wọn alhaija ìjà. alamuru alamuru alamari lérí gbogbo ọ̀rọ̀ alamari mi alamari èdè ọwá tó 150 languages tọ́já sí wípé èdè kọ̀tàdákàlà sínú rẹ̀ o kejẹ kó seré wa o torí kò sí àlákọ̀ kan tí tọ́ba ní kò sí àlákọ̀ Lárúbáwá kan tọ́wálẹ̀ Yorùbá tọ́wá kọ́ yín níyùn. ọgbọ́n kò sálàkọ̀ Lárúbáwá tó wá tọ́wálẹ̀ Yorùbá ń gbé nǹkan rẹ̀ bọ̀ wá lódìdí láti ibi tí ń ń bọ̀ wá pẹ̀lú Lárúbáwá rẹ̀ ni. alihiba ẹ̀bùn asa máa wọ alihiba ẹ̀bùn asa ẹ̀rí nǹkan sa omusa asa omusa tó dáa alkhasọ ẹ̀dà àbí alkhazọ ẹ̀zà ẹni ẹ̀dà khazọ ẹ̀zà. alfaharu fáàrí rẹ̀ pọ̀. albuhur budo ó ti yé ibùdó albuhur ibùdó. anaru iná iná asuro ashuhur oṣù bó ti lọ́nà kọ́ sí mi ó tó bá wọn náà mága tán bó ti lọ́nà nínú èdè tẹ́fì mọ̀ wípé ìran Lárúbáwá ni tọ̀hún náà kí la pè tọ̀hún náà ìran Lárúbáwá Ibikan náà ni Fúlàní àti Yorùbá ti ń bọ̀ kí ló wá fa ìjà kí ló fà táwa dé yà yín èsè tá a dé yà yín táwa bẹ̀rẹ̀ wàhálà gbogbo àwọn àpapọ̀ Nàìjíríà ọwọ́ àti gbé Yorùbá ọ̀fẹ́ rí Fúlàní lójú èsè tó fi rí bẹ́ẹ̀